ori meji lo wa ben ori meji ohun lo wa ori akoko ohun lori ti a jo nwo yi ta mo se physical head ori ekeji ohun ni a mo si spiritual head gbo mi dada ohun meji lo gbe ayero eyi ta mo se ara ati eme eh aja mo wi pe awo eniyan won mo bo se toju ara won mo bo se toju emi idi eniyan to je wi pe gbogbo ohun ti elomi to tojo ninu ara awon alagbara ye won o je ko le gbadun re tori pe bo ti tojo ninu ara ko tojo be na ninu emi egbon ti mo so fun yin ibe ko ni mo lo ori ni mo fe soro nipa re ori meji lo wa to ba gbo ti yo ba so wi pe ori inu e ko ni ba to di eje sori badu ala logba fun e ma fun e ni asiri e loni. They are not talking about this physical one, they are talking about the spiritual one. Egbo mi dada baba ni ori eyan o ni gba bodi ki sori eleyi lo so nipa e spiritual one ti won ba si so fun e pe arakunrin lo bori kiakia arabinrin lo bori kiakia ki sori eleyi lo nbo ori ti inu lo nbo sori asiri ohun lo sonu to dabe ni pe iwo nikan ni ogunja gbo challenges to pass through awon kan won ti face e won de ti conquer je ki fun e ni asiri ko si ohun to ni physical to ni spiritual oju to woye itele yi lo pe ni physical eyes the spiritual eyes is inside awon ota won ki n ba physical ja spiritual ni won ma n baja to ba ti pari ise ninu spiritual iyen lo ma je yo ni physical egbo mi dada ori re o ma ni gbagbode eleda re o ni gbagbode e ba mi share video ye jo wo igboro lo so to ba so be ko lo bo ori won mo to so o gbogbo eni keni to fe sase yori o gbodo ma fun ori re ni nkan to fe number temi o yi ko pada 0825435 3629 e ma pe ka ma whatsapp e bo ro ba ta koko lori rawo a ma fo tutu asiri.